àlejò tẹ́ ẹ bá ti rí àlejò ẹgbà wọn tọwọ́ tẹsẹ̀ tí mo fẹ́ ni pé àwọn ìmọ̀ wọn láti kó ọmọ wa bì ọ̀tá bá má lè jẹ dáadáa gbogbo owó tẹ bá gbá bẹ́ẹ̀ náà bá ṣe ń ṣe Ọ̀ṣun náà la máa ṣe ti bí abẹ́ẹ̀kọ́. because part of our agenda is tourism. mo ti lọ da ìdọ̀tí sókè bẹ́ẹ̀ yẹn ẹ̀yin bàbá wa ẹ̀yin ìjòyè ẹgbẹ́ mi ti dáhùn mi ti pé ṣẹfẹ́ máa dé ọ̀wọ̀ èèyàn lọ́dún àwọn tó wá wọ bí ọkùnrin tó ṣe bíbẹ̀ ìlú ìbò ló ti wá. Brother here now said from the community that after that time this place is clean, and I can tell you, Erin Ijesha, you ain't seen nothing yet. And I want the youth to please cooperate with us. Wonderful. Ẹ má lé ọ̀wọ́n foreigner àlejò tí wọ́n máa ti dé ẹgbàá wọn tọwọ́ tẹsẹ̀. A máa ṣe meeting pẹ̀lú community àti bá àwọn investors sọ̀rọ̀. Ẹ̀kọ́ investors tó dé àbábá community sọ pé ẹ jẹ́ kí ìjọba Ọ̀ṣun state government and the community to collabo and make sure this place is functioning well. Hallelujah. Hallelujah.